a wà nínú ìwé iṣẹ́ àwọn apostolic, ìwé ìṣe àwọn apostolic orí 16 orí 16 ńlá wà báyìí. a kà láti ẹsẹ̀ 9. ó ní ìran kan sì hàn sí Paul ní òru, ọkùnrin kan ará Makedonia dúró, ó sì bẹ́ẹ̀ wípé rékọjá wá sí Makedonia kí o sì ràn wá lọ́wọ́. verse 10. nígbà tí ó sì rí ìran náà lọ́gán àwa múra láti lọ sí Makedonia, a sì gbà pé Olúwa ti pè wá láti wàásù ìrere fún wọn. ẹ wo ọ̀nà tí Ọlọ́run gbà farahàn wọ́n bá yẹn. ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ má bínú, kìíní yẹn ó tún kọ́tọ̀, ṣùgbọ́n a tún ti padà síbẹ̀. ibi tí a kà lọ yẹn ńlá ṣe parí nínú iṣẹ́ àwọn apostoli orí 16 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9 àti 10. Acts of Apostles chapter 16 from verses 9 to 10. kì í ṣe gbogbo àlá náà ló ní ìtumọ̀ kan náà, kì í ṣe gbogbo àlá ló ní ìtumọ̀ kan náà. bẹ́ẹ̀ ni kì í ṣe gbogbo àlá náà ni kò wúlò, kì í ṣe gbogbo àlá ló wúlò. tó ti yé wa, gbogbo àlá kọ́ ló wúlò, kì í ṣe gbogbo àlá náà ni ò sì wúlò. àlá kì í ṣe ohun tá a lè fọwọ́ yẹpẹrẹ mú pé ó lálàá kan, má fọwọ́ yẹpẹrẹ mú, má fojú tẹ́ḿbẹ́lú wò ó wípé ṣe bá là lásán ni, ṣe bá là lásán ni. àti rẹ́ni tó bẹ̀rẹ̀ sí ọkàn rí pé òun jẹ yán lójú oorun àtọ́bí adìẹ, ńgbọ̀ bá sì jẹ tán, àwọn kan ńgbọ̀ bá jẹ yán yẹn tán yóò jí, ńgbọ̀ wá yá ó wá di wípé kíní yẹn bẹ̀rẹ̀ sí ní grow. tó bá jẹ yán àtọ́bí adìẹ tán, àwọn mẹ́rin kan á dé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lù ú lùkulù, wọ́n lù ú nílùú bàrà. ẹni yóò dẹ̀ tí mọ́ Ọlọ́run bí wọ́n ṣe lù ú ńgbà tó yá, arákùnrin kò lè jẹun lójú ayé mọ́, ọwọ́ adi tí wọ́n káàkiri, màmá rẹ̀ ràn lọ́wọ́ gidi gan. bẹ́ẹ̀ kò sí, wọ́n ti gbẹ́ gbogbo ìlú, wọ́n gbé lọ bìkan ní agbègbè mọ́jẹ̀ndá kọbẹ̀ tẹ́ pé bí wọ́n bá ti déwájú ọ̀sán yẹn yóò ti rí, wọ́n bá ní ẹ lọ rúbọ kan, wọ́n rú ẹbọ yẹn. nígbà tí wọ́n rú ẹbọ yẹn, òru tán alẹ́ láago 7 tí wọ́n gbẹ́bọ yẹn sókè, àwọn ẹyẹ wọ́n ti bò lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì ti ń jẹ ẹbọ yẹn. ṣùgbọ́n ní ọjọ́ yẹn ìyá rẹ̀ tún lé kan nígbà tó jẹ ọbẹ̀ adìẹ tán, ọwọ́ á yá kèé sùn mọ́. tó bá ti ra jókòó tó ṣe yẹ́ báyìí ni wọ́n sì gbé ọbẹ̀ adìẹ díẹ̀ àti iyán, yóò sì máa wò dàn, yóò sì jẹ́, wọ́n wà bẹ̀ sí ní nà, yóò máa pariwo, yóò máa sáré káàkiri, bẹ́ẹ̀ ni ń tóbi sí i, kò sì lè jẹun lójú ayé. ìyẹn ni ò ṣe gbọ́dọ̀ fi ojú bẹ́ńbẹ́ wo àlá bó ti wù kó kéré mọ́. ó láti mú àdúà lẹ́sẹ̀kẹsẹ̀ kó bẹ̀ sí ní gbàdúà láti ré ibi dànù kúrò lórí ayé rẹ̀. àfi ìgbà tí ọ̀rẹ́ àbúrò rẹ̀ kan fi bọ̀dá mi dẹ̀ wá sí chọ́ọ̀chì wa kẹ́ wá gbàdúà. ó lókè torí pé ẹlẹ́sìn kejì ni kò fẹ́ lọ chọ́ọ̀chì ń bọ̀ yá, ó ní òkè jáàtì ẹ̀ lọ chọ́ọ̀chì ẹ̀ lónìí bóyá yóò ṣe kínní. ní wọ́n bá pè fún ọ́tàkọ̀ lọ́jọ́ yẹn, lọ́ba lọ fún ọ́tàkọ̀, ọba rí pásọ̀ sọ fún pé gbogbo oògùn tó ń lò yẹn lọ dànù, má lò mọ́, kó gbàdúà lálẹ́ yìí. wọ́n sì gbàdúà fún ń bò lọlé lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ìbẹ̀rù bójó kò jẹ́ kó má lo oògùn yẹn, ó lo gbogbo oògùn yẹn, àmọ́ ó gbàdúà kó tó sùn. wọ́n wá gbé yẹn wá lọ́jọ́ yẹn, ṣùgbọ́n wọn ná. ó wá wò pé ó dàbẹ́ wípé ohun tí pásọ̀ ìsọ yìí yọ́ mọ̀ jẹ́ fóun. bó ṣe kó gbogbo oògùn lọ́lọ́ dànù nìyẹn, ló bá gbàdúà, Olúwa ró mi lágbára, jà fún mi lójú àlá, ọwọ́ wo ló ń jẹ mí níyà lójú àlá, Olúwa ṣá wọn lọ́gbẹ́ ikú dì. ó gbàdúà yẹn gidi, ló bá sùn lọ́jọ́ yẹn. kí ni wọ́n gbóúnjẹ wá fún? Ọlọ́run wá fún un ní agbára, bó ṣe bẹ̀ sí ní ju gbogbo wọn ní ẹ̀sẹ̀ nìyẹn, gbùgbà gbùlù tó ń lù wọ́n, bẹ́ẹ̀ ni àgọ́ orí wọn ń ṣí, ó wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn tó wà ń díẹ̀, àṣẹ tí ń gbé kí gan tó wà ń díẹ̀ tí ń gbé káàkiri gbogbo igbá, àṣọwànú ara àwọn tí ń ní lára. àwọn 3 ló kú ńjọ́ kejìlá lórí ọ̀rọ̀ yẹn. ẹ̀yin ará mi, tí o bá láàlá kan, má fi ojú bẹ́ńbẹ́ má fi wò ó, torí pé ìgbà tí ogun tó fẹ́ jàyàn lójú ayé, wọ́n kọ́kọ́ mú wá láti ojú àlá náà, wọ́n kọ́kọ́ ṣe kíni, wọ́n kọ́kọ́ mú wá lójú àlá. tó bá ìdí ẹ̀ nìyẹn tó fi ń láti gbàdúrà, ẹ̀mí mímọ́ ló máa ń sọ ìtumọ̀ àlá fún yàn. ọkàn lè sọ pé ẹlòmíà torí pé ó lálàá ó rí ìgbín lójú oorun, ó túmọ̀ sí pé nínú ó lè má jẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí mímọ́ ló máa túmọ̀ ẹ̀ fún ọ. ìdí ẹ̀ nìyẹn tá a gbọ́dọ̀ aspire for Holy Spirit,
kí ló dé lónìí tí àwọn ọmọ Ọlọ́run ò ní ìpòrúru ọkàn láti gba ẹ̀mí mímọ́, mo ò ní ìtara láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ aláti wádìí ẹ̀, aláti súnmọ́, aláti ṣàfẹ́rí ẹ̀, aláti jẹ́ kó máa gbénú wa. Ẹ̀mí mímọ́ ìní ló mọ̀ túmọ̀ àlá, ẹ̀mí mímọ́ ló mọ̀ tọ́lọ́run fẹ́ wí, òní ó túmọ̀ rẹ̀ fún ọ. Olúwa ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Tí o bá jẹ́ ẹni tó máa ń lálàá, tí o máa ń lá àwọn àlákàlà, o ní láti gbé ìgbésẹ̀ àdúrà tó le, tó wá pọ̀ máa ń lálàá oríṣiríṣi láti fi borí ogun àlákàlà. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n á láàlá, wọ́n á ní àwọn òkè ńláàlá, tó o bá kí ń láàlá a jẹ́ wípé wọ́n ti da àbúradà bó, wọ́n ti cover spiritual highs yẹn nìyẹn o, wọ́n ti blindfold spiritual high yẹn láti mọ̀mọ́ rí mọ́ nìyẹn. Tàbí o máa ń lálàá, o tiẹ̀ kì í rántí àwọn àlá yẹn, ó fi hàn wípé your spiritual memory that is a spiritual memory loss nìyẹn. Ẹni pé àwọn ohun tí ń pàdánù àwọn nǹkan tó ń jẹ́ kéèyàn rántí nínú. Ó ń láti gbàdúrà, ó ń láti súnmọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ènìyàn ńlọ́dẹ̀ sábà máa ń lá àwọn àlá kan pàtó tí àṣeyọrí bá ń bọ̀. Nígbà tí àṣeyọrí bá ń bọ̀, wọ́n bá ti lá àlá yẹn, a jẹ́ wípé àṣeyọrí yẹn ó ṣe kíni, ó forí sánpọ́n nìyẹn. Ọ̀pọ̀ àlá tí èèyàn bá lá tó jẹ́ wípé tó lá ó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ènìyàn, ó ní ṣe pẹ̀lú ìgbésí kíni o, pẹ̀lú ìgbésí ayé ènìyàn. Èèyàn gbọ́dọ̀ múra kó sì gbàdúrà, ó láti bá Ọlọ́run sọ̀rọ̀ gidi gan, lórí àwọn àlá tí ó bá ń lá. Ọ̀pọ̀ ọkọ̀ àyànmọ́ ló ti gba ọfà látojú àlá o. Ọ̀pọ̀ ọkọ̀ ògo ló ti yí dande tó ti bọ́ sí kòtò àìnírètí láti kíni, láti ojú àlá. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀ pé ìgbìmọ̀ òkùnkùn wọn ò sùn, bẹ́ẹ̀ ni wọn ò wo, láti máa dájọ́ ọdọọdún. Wọ́n ń dájọ́ ọdọọdún, wọ́n ń dájọ́ oṣooṣù, wọ́n ń dájọ́ ọ̀tàdógún láti ṣe kíni, láti mú kó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́rú, pàápàá láti jẹ wọ́n níyà kí wọ́n má jẹ́ kí wọ́n rí. Ìdí ẹ̀ nìyẹn tẹ́ bá yín fáìtì ẹlòmíì síbi àdúrà, argument ni wọ́n máa ṣe. Argument wọ́n ti bò lójú ẹ̀mí, argument ni títí ogun yóò pa, anísàdúrà nìkan ni àdúrà tẹ́gbàtẹ́gbàgbà. Àwọn míì ti ẹ̀ sọ débi pé wọ́n ti ń gbàdúrà tó Nàìjíríà, ṣẹ́kógún wà Nàìjíríà bá gbà ń kọ́, kí ló rò pé yóò ṣẹlẹ̀? So aláti gbógun àdúrà dìde ní ìgbà gbogbo. Now a fẹ́ bẹ̀rẹ̀ sí àgbà àwọn àdúrà bíi mélòó kan kó tó di wípé a kúrò lórí ètò lónìí. Tó bá jẹ́ wípé o máa ń ní ìbálòpọ̀ ojú oorun, àbí o máa ń rí rẹ, àwọn ọmọ fúnni ló máa fún ọmọ lọ́yàn lójú oorun. So àwọn ọ̀nà kan wà tó ti ṣí sílẹ̀ nínú ayé ènìyàn, àwọn fèrèsé kan ti sílẹ̀ nínú ayé ènìyàn tí àlákàlà máa gbà wọlé, tàbí tí èṣù máa gbà láti ṣe ní lọ́sẹ̀ látojú àlá. Ìyẹn ló fẹ́ gbàdúrà lé lórí. Ó wá gbàdúrà wípé Olúwa o, wà ní Olúwa o, gbogbo ilẹ̀kùn tó ṣí sílẹ̀ fún ìbálòpọ̀ ojú àlá láyé mi, lórúkọ Jésù ẹ máa tì. Gbogbo ilẹ̀kùn tó ṣí sílẹ̀ fún ìbálòpọ̀ òkùnkùn lójú àlá, fún ìbálòpọ̀ ojú àlá, ẹ máa tì, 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 ẹ máa tì. Gbogbo ilẹ̀kùn tó ṣí sílẹ̀ fún àlákàlà láyé mi, lórúkọ Jésù ẹ máa tì, ẹ máa tì, ẹ máa tì. Máa sọ tàṣẹtàṣẹ yóò sì jẹ́ lórúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn tó ṣí sílẹ̀ fún àlákàlà nínú ayé mi, ó yẹ ẹ tì, ó yẹ ẹ tì, ó yẹ ẹ tì, ó yẹ ẹ tì, ẹ máa tì, ẹ máa tì, ẹ máa tì, ẹ máa tì lórúkọ Jésù. Rebro moko shende kakatre moko shanda. Rembra moko shende kakatra moko shenda. Lebro moko shende kakatra moko shanda. Jésù Olúwa wa, wà tó bàbá yìí pé Olúwa o, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń ti ojú àlá tó fi ń bà mí láyé jẹ́, lórúkọ Jésù ẹ gbiná sọnù. Lórúkọ Jésù ẹ gbiná jọ̀nù. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń tojú àlá bayé mi jẹ́, ó yẹ gbiná sọnù. Ẹ wọnú ìdè lọ, ẹ wọnú ìdè lọ, ẹ wọnú ìdè lọ. Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń tojú àlá yọ mí lẹ́nu, ó yẹ ẹ máa gé, ẹ máa gé, ẹ máa gé, ẹ máa gé. Ó yá sọ di àdúrà. Rebro moko shende kakatre moko shanda. Lebro moko shende kakatre moko remenge shanda. Rebra maka shende kaketra moko shanda. Lebro moko shende kakatre moko shanda.
Rebra moko shende kakatra moko shende kakatre moko zanda. Jésù Olúwa wa. Tó bá jẹ́ pé o máa ń jẹun lójú oorun, máa ń mu lójú oorun, ó gbàdúrà yìí. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wàá ní nípa ẹ̀jẹ̀ Jésù. Gbogbo oúnjẹ tàbí omi mímu tí mo ti tojú àlá wọnú ara mi. Lórúkọ Jésù ẹ máa gbẹ dànù. Ẹ máa gbẹ dànù. Gbogbo irinṣẹ́ ikú èyí tó ti wọnú àgọ́ ara mi látojú oorun. Ẹ máa jáde lọ. Ẹ máa jáde lọ. Ẹ máa jáde lọ. Ẹ máa jáde lọ. Ó yá sọ di àdúrà lórúkọ Jésù. Gbogbo ohun tó tojú oorun wọnú omi ara, ohun tí mo tojú oorun jẹ, tí mo tojú oorun mú látojú àlá lórúkọ Jésù ẹ máa gbẹ dànù, ẹ máa gbẹ dànù, ẹ máa gbẹ dànù lórúkọ Jésù ẹ máa gbẹ dànù, ẹ máa gbẹ dànù. Gbogbo irinṣẹ́ ikú nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ ara mi, ẹ máa jáde pẹ̀lú ọwọ́ agbára nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa jáde, ẹ máa jáde. Àgọ́ ara mi kì í ṣe tiyín. Àṣà àti kọ wípé I am the temple of God, wípé tẹ́ḿpìlì Olúwa ni èmi ṣe. Nítorí ìdí èyí àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú mi. Gbogbo tó fẹ́ bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ nínú ayé mi, ó yá ẹ jáde lọ, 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 ẹ jáde lọ. Rebra moko shende kakatra moko shanda. Rebro moko shende kakatre moko shanda. Jésù Olúwa wa. Wà tó tí o bá jẹ́ ipò máa ń rí rẹ ní ilé ìwé àtijọ́, àwọn bísínẹ́sì ìgbà kan nígbà tó ṣe ńlá kàkà, ọkàn tó dé bá rẹ o tún ṣe. Ilé tó ti gbé nígbà láyé alálùmọ́lẹ̀, ọkàn tó dédé bá rẹ ń bẹ̀. Primary school tó ti kúrò, nursery school tó ti kúrò, ìwọ náà wo pòtọ́ wà ń sìn tó tún bá rẹ nursery school. Àwọn aláìfàsẹ́yìn lélẹ̀. Wàá gbàdúrà, wàá ní Olúwa o, gbogbo aláìfàsẹ́yìn nínú ayé mi lórúkọ Jésù ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́. Gbogbo aláìfàsẹ́yìn nínú ayé mi lórúkọ Jésù ó yá ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́. Gbogbo aláìfàsẹ́yìn nínú ayé mi lórúkọ Jésù ẹ máa parẹ́ lónìí, ẹ máa parẹ́ lónìí, ẹ máa parẹ́ lónìí, ẹ máa parẹ́ lónìí, ẹ máa parẹ́ lónìí. Repro moko shende kakatra moko shanda. Gbogbo aláìfàsẹ́yìn nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ayé aya lórúkọ Jésù ẹ máa parẹ́, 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 ẹ máa parẹ́. Rebro moko shende kakatra moko shanda. Rebro moko shende kakatre moko zanda. Jésù Olúwa wa. Mímọ̀ rí ara ẹni lójú àlá, ọ̀sà ń rìn kiri sáà náà ni lójú àlá, ọ̀sà kan bá rẹ̀ ó rìn kiri, tàbí ọkàn ń wakọ̀ kiri láì mọ ibi tó ń lọ pàtó. Ọ̀mọ ibi tó ń lọ, ọ̀mọ ibi kankan, o sì ń wá ọ̀nà àti jáde, òòrọ̀ ọ̀nà àti jáde. Tàbí ó ti ojú àlá, ó kàn ń ṣiṣẹ́ bọ́ra, hard labour, ó kàn ń ṣiṣẹ́ bọ́ra, ó ṣiṣẹ́ gidi gan. Àbọ̀ ń gun àwọn orí òkè kan, àwọn orí òkè tó léwu púpọ̀ púpọ̀. Wàá gbàdúrà, wàá ní Olúwa o, gbogbo aláìsìnrú tó yọ ayé mi lẹ́nu lórúkọ Jésù ẹ máa parẹ́, ẹ máa parẹ́ lónìí. Gbogbo aláìsìnrú èyí tó yọ ayé mi lẹ́nu ó yá ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́ lórúkọ Jésù, ẹ máa parẹ́ lórúkọ Jésù, ẹ máa parẹ́. Gbogbo aláìsìnrú èyí tí yọ ayé mi lẹ́nu ẹ máa parẹ́, ẹ máa parẹ́, ẹ máa parẹ́ lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Gbogbo aláìsìnrú nínú ayé mi o, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́ lónìí, ẹ parẹ́ lónìí lórúkọ ti Bàbá, lórúkọ ti Ẹ̀mí Mímọ́, lórúkọ ti Jésù. Ẹ parẹ́, ẹ parẹ́. Jésù Olúwa wa. Àwọn èèyàn kan máa wà tó bá kàn déédéé rí wípé wọ́n gún ọ lọ́bẹ lójú oorun, tàbí wọ́n ta ọ lọ́fà, àbí ẹ̀yìn ò níbọn. Ara àwọn nǹkan tá à ń pè ní irinṣẹ́ ikú tí wọ́n gbé pamọ́ sí yẹn lára nìyẹn. Wọ́n kàn déédéé snap, wọ́n gún ọ lọ́bẹ lójú oorun, àbí wọ́n ta ọ lọ́fà, àbí wọ́n ṣá ọ lọ́gbẹ́ kan lójú oorun. Wàá gbàdúrà, Olúwa o, gbogbo irinṣẹ́ ikú nínú omi ara àti ẹ̀jẹ̀ mi lórúkọ Jésù ẹ máa jáde. Gbogbo irinṣẹ́ ikú tí ń bẹ nínú omi ara mi, tí ń bẹ nínú ẹ̀jẹ̀ mi, ẹ máa jáde. Gbogbo irinṣẹ́ ikú tó tojú àlá wọnú ayé mi ó yá ẹ jáde, ẹ jáde pàṣẹ ní. Old violent language ní èṣù ló ń recognize. Wàá pa láṣẹ ni, ẹ jáde. Gbogbo irinṣẹ́ ikú, gbogbo irinṣẹ́ ikú èyí tó tojú àlá wọnú ayé mi ó yá ẹ jáde, tó wọnú omi ara ẹ jáde. Ẹlòmíì àtọjú àlá ló ti gba ìsàn lọ́jọ́ tó ti sa lọ́gbẹ́ lójú oorun, àtọjọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní ló ti ń tapo sí ibẹ̀. Olúwa o,
gbogbo irinṣẹ́ ikú nínú omi ara àti ẹ̀jẹ̀ ẹ jáde Jésù Olúwa wa. Arábìnrin kan wà tí nǹkan kan ṣẹlẹ̀ sí, inú ilé kan ló gbé o. Nínú ilé tó gbé yẹn, ọmọ rẹ̀ kan ṣoṣo tó bí ó tìlú èbó wá ọwọ́ akínlé. Ọmọ kan ṣoṣo tó bí ó tìlú òyìnbó wá ọwọ́ akínlé ní Nàìjíríà. Obìnrin táwọn Ìbàdàn ní ń gbé. Ọwọ́ á di wípé ọmọ yẹn kan lálàá látojú oorun, ejò kankan san pàkà. Bọ́mọ yẹn ṣe pariwo nìyẹn ló jí látojú oorun, ibẹ̀ sì lérò rorororo. Wọ́n bá gbé ó di dìgbàdìgbà ọ́fíìsì ọba ok ẹjẹ́ àgbè lọ church. Ọ̀rọ̀ hospital kọ́lé nígbà gbé dé hospital tí wọn ò rí nǹkan ṣe, ẹjẹ́ àgbè lọ sí church tí wọ́n ti gbàdúrà fún. Kó tó dé church ojú ọ̀nà lọ́mọ yẹn ti jọ́ lọ́rùn pè. Ojú ọ̀nà ló ti kú. Torí ìdí èyí wàá gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ ikú nínú omi ara àti ẹ̀jẹ̀ tó tójú àláwọnú ayé mi ẹ jáde lórúkọ Jésù, ẹ jáde lórúkọ Jésù, ẹ jáde. Tó bá láàlá kan wàá máa àdúrà tó máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yá gbà dáadáa. Gbogbo ọ̀rọ̀ ikú tó tójú àláwọnú ayé mi ẹ máa jáde. Rebro moko shanda kaketre moko zanda. Lebro moko shindi kakatre moko remenge shanda. Jésù Olúwa wa. Kẹ́yìn ọkàn dédé rí ẹ ṣe mọ̀ pé àlàfọ́ nígbà mi wàá kàn dédé rí pé ẹnìkan sokùn sí ọlọ́run ó dẹ̀ sọ ẹ mọ́lẹ̀. Àlàfọ́ ni ó kàn àwọn èrò kò fọ́nì náà ni ìdí ìṣẹ̀lẹ̀ ni o. Wàá kàn dédé bá rẹ lórí ìṣó lójú àlá wọ́n so mọ́lẹ̀ bí o pé ẹran tàbí ọkàn fẹ́ sínú àhámọ́ kan. Ẹlòmíà ló ń wà ní prison, ẹlòmíà ní wọ́n kó akọ́pù sóun lọ́wọ́, oríṣiríṣi nǹkan. Tàbí adájọ́ ń ṣe ìdájọ́ kan fún ọ látojú àlá ló ti rí. Àgbàdua wà ní Olúwa o, níbikíbi tá a lè dé mi mọ́ nínú ẹ̀mí. Ọlọ́run tó jí òkú Lásárù dìde, Olúwa ṣí mi lẹ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ lónìí, pẹ̀lú ọwọ́ iná rẹ. Níbo la dè mí mọ́ lójú ayé, níbo la dè mí mọ́ lójú oorun, níbo la há mi mọ́ inú àhámọ́ wo mo wà. Wọ́n tó pé òkú Lásárù jáde láti inú òkú, pè mí jáde lónìí pẹ̀lú ọwọ́ iná, pẹ̀lú ọwọ́ agbára. Olúwa pè mí jáde, ayérayé pè mí jáde, Olúwa pè mí jáde. Níbo la dè mí mọ́ látojú oorun, Olúwa dè mí, Olúwa tú mi lẹ̀. Gbogbo ìdè tó di ayé mi látojú àlá kó máa já. Rebro moko shende kakatra moko remenge shanda. Rebro moko shende karaba kakatre moko shanda. Jésù Olúwa wa. Ẹlòmíì wà. Jésù Olúwa wa. Ẹlòmíì wà ojú oorun wọ́n ti máa gẹrun fún, wọ́n máa bá gẹrun. Ẹlòmíì wà á wà lójú oorun á bá rẹ̀ wòwò láàrin ọjà, á mọ̀ wò pé kí wọ́n bó ló ń ṣe wà wòwò. Wà á gbàdúrà wà ní Olúwa o, gbogbo ògo mi tá a tójú oorun gbà lọ, Olúwa dá padà lónìí lórúkọ Jésù. Dá padà fún mi gbogbo ògo mi, ògo ọmọ mi tá a tójú oorun gbà, Olúwa máa dá padà pẹ̀lú ọwọ́ agbára. Dá padà gbogbo ògo mi èyí tá a tójú àlá gbà lọ, Olúwa máa dá padà. Ayérayé o máa dá padà lónìí. Olúwa dá padà, dá padà fún mi. Àṣeyọrí mi tá a tójú oorun gbà lọ, Olúwa dá padà. Olúwa dá padà. Rebro moko shende kakatra moko remenge shanda. Rebro moko shende kakatre moko zanda. Rebro moko shende kakatra moko shanda. Rebro moko shende kakatre moko shanda. Lebro moko shende kakatra moko shinda. Rebra moko shende kakatre moko remenge shanda. Rebro moko shende kakatra moko shanda. Olúwa gbọ́ ẹ má dáhùn. Rebra moko shende kakatra moko zanda. Jésù Olúwa wa. Ẹlòmíì wà tó jẹ́ yí pé àkókò tí àṣeyọrí kan bá ń bọ̀, òun náà dá àlá yẹn mọ̀, ìmọ̀ ńlá ìlà yẹn constantly ni
ẹlòmíì ó lè jọ ọdọọdún ṣùgbọ́n ní àkókò tó bá ti ní àṣeyọrí tó bá ti láàlá yẹn ó ti mọ̀ wípé àṣeyọrí yẹn ó ti bó ti nìyẹn. wá gbàdúrà aláwo ní máa farahàn ní àkókò tí mo bá fẹ́ ní àṣeyọrí lórúkọ Jésù lórúkọ Jésù àlá yẹn kó gbiná dànù kí n má gbúrò ẹ̀ mọ́ láyé. ta lẹni tó ń sọ nígbàwọ́ àlá ibi sáyé mi Olúwa ṣàlọ́gbẹ́ ikú lónìí. Every sponsor of evil dream into my life, Holy Ghost acts, slaughter them. Slaughter them. Shall we begin to pray? Ẹ jẹ́ gbàdúrà. Ta lẹni náà tó ń sọ nígbàwọ́ àlá ibi sáyé mi. Ta lẹni tó ń sọ nígbàwọ́ àlá ibi sáyé mi. Olúwa ṣàlọ́gbẹ́ ikú lónìí. Ṣàlọ́gbẹ́ ikú lónìí. Aláwo ní máa da ìrìn àjò mi rú. Olúwa parẹ́ lónìí. Parẹ́ kò nínú ìrìn àjò ayé mi. Àlá ibi tí mo máa ń lá. Olúwa fòpin sí lónìí. Olúwa fòpin sí lónìí. Olúwa fòpin sí lónìí. Rebro moko shinde kakafra moko zanda. Rebro moko shanda kakafra moko shanda. Rebro moko shanda kakafra moko shanda. Oramaka shandi kakefre moko remenge shinde. Gbogbo àlá ibi tí máa da ìrìn àjò mi rú. Olúwa parẹ́ lónìí. Parẹ́ lónìí. Olúwa parẹ́ lónìí. Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà báyìí pé Olúwa o. Gbogbo ètò àṣeyọrí mi tá a ti tójú àlá tá a ti tójú oorun dàrú Olúwa máa ṣe àtúntò rẹ̀ lónìí. Gbogbo ètò àṣeyọrí mi tá a ti tójú oorun dàrú Olúwa máa ṣàtúntò ẹ̀ lónìí. Olúwa máa ṣàtúntò ẹ̀. Olúwa máa ṣàtúntò ẹ̀ lónìí. Máa ṣàtúntò ẹ̀ lónìí. Gbogbo ètò àṣeyọrí mi tá a tójú àlá dàrú tá a tójú oorun dàrú lórúkọ Jésù. Olúwa máa ṣàtúntò ẹ̀. Máa ṣe àtúntò ẹ̀. Máa ṣe àtúntò ẹ̀ lónìí. Olúwa máa ṣe àtúntò ẹ̀. Máa ṣe àtúntò ẹ̀. Ẹ̀mí mímọ́ o máa ṣe àtúntò ẹ̀. Ọlọ́run ẹ̀mọ́ máa ṣe àtúntò ẹ̀. Olúwa gbọ́. Olúwa gbọ́. Rebro moko shende kakafre moko shanda. Rebro moko shende kakafre moko remenge shanda. Rebro moko shanda. Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà báyìí pé Olúwa o gbogbo agbára kágbára tó wù kó jẹ́ tó dá mi dúró sójú kan ṣoṣo tàbí tó ń dí ìgbéga mi lọ́wọ́ lórúkọ Jésù ẹ tú mi lẹ̀ lónìí. Ẹ tú mi lẹ̀ lónìí. Ọwọ́ wo ló dá mi dúró sójú kan ṣoṣo ẹ máa gbẹ dànù. Ẹ máa gé dànù lórúkọ Jésù. Gbogbo ọwọ́ kọ́wọ́ tó ń dá ìgbéga mi dúró gbogbo agbára kágbára tó ń dá ìgbéga mi dúró ẹ dòkú lónìí. Ẹ dòkú lónìí. Ìmọ̀ yín lórí mi di asán. Ó di asán. Ó di asán. Ó di asán. Máa sọ di àdúrà. Rebro moko shende kakafre moko shanda. Gbogbo ọwọ́ kọ́wọ́ ètò ń dí ìgbéga mi lọ́wọ́ ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Máa gbẹ. Ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Ẹ máa gbẹ. Ẹ máa gé. Jésù Olúwa wa. Wàá tún fi ẹyọ kan ilé. Wàá ní gbogbo àlá tí mo ti lá kọjá tó ń yọ ayé mi lẹ́nu báyìí ó yá kó parẹ́ bẹ́ẹ̀. Àlá tí mo ti lá sẹ́yìn tó wá jẹ́ ìdíwọ́ fún àṣeyọrí mi lórúkọ Jésù ẹ parẹ́. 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 Rebro moko shende kakatre moko shanda. Gbogbo àlá tí mo ti lá sẹ́yìn tó ń yọ ayé mi lẹ́nu lọ́lọ́ báyìí ẹ máa parẹ́. Ẹ máa parẹ́. Gbogbo àlá àtijọ́ èyí tó ń jọ ayé mi lẹ́nu ẹ parẹ́. Ẹ di asán. Jésù Olúwa wa tún gba eléyìí pé Olúwa o agbára láti gba gbogbo ire tí a ti tọ́jú orúkọ lọ padà Olúwa gbé wọ̀ mí. Agbára tí wọ́n fi gba gbogbo tí ọ̀tá ti gbà lọ látọ́jú orú padà ẹ má gbé wọ̀ mí. Lẹ́kọ̀ọ́ tó ń darí azónìkà Olúwa o agbára tí wọ́n fi gba gbogbo ẹ̀tọ́ mi padà gbogbo àṣeyọrí mi tí a ti tọ́jú orúkọ lọ Olúwa gbé wọ̀ mí. Ẹ má gbé wọ̀ mí. Olúwa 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 gbé wọ̀ mí. Jésù Olúwa wa finally wá gbàdúrà wá ní Olúwa o rọ̀ mí ní agbára láti gbẹ̀san àti láti ṣẹ́gun ní orúkọ Jésù. Olúwa rọ̀ mí ní agbára láti gbẹ̀san àti láti ṣẹ́gun ní orúkọ ti Jésù Kristi. Olúwa rọ̀ mí lágbára ẹ má rọ̀ mí ní agbára àti gbẹ̀san lójú àlá agbára tí wọ́n fi sọ pé no whenever the enemy appear on my dream. Power to say no. Anointing to say no for the forces of darkness whenever they appear unto me on the dream. Power to reject them. Power to destroy them. In the name of Jesus. Father, give it to me. Give it to me. Give it to me. Give it to me. In Jesus' name we pray.
orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ogun tó ti ṣẹ́ lónìí lórúkọ Jésù kò gbérí mọ́. Ogun tó ti ṣẹ́nu ayé rẹ láti inú àdúrà yìí lórúkọ Jésù kò tún gbérí mọ́. Ọwọ́ tó ní ayé rẹ lára láti ojú àlá kó gbẹ dànù bẹ́ẹ̀. Gbogbo pẹpẹ àlákàlà tí wọ́n gbé kalẹ̀ nítorí ẹ lórúkọ Jésù kó gbiná lónìí. Lórúkọ Jésù kó gbiná lónìí. Gbogbo ẹni tó ń sponsor àlá ibi sínú ayé rẹ mọ pa á láṣẹ ẹ̀ má kó pàdánù. Lídàdù àsìkàdù àríyá màsábà. Gbogbo ìkorò nínú ìdílé rẹ tó ní ọ lára tó ní ayé rẹ lára Olúwa kó fà wọ́n tu bẹ́ẹ̀. Ayérayé kó fà wọ́n tu bẹ́ẹ̀. Ẹ̀mẹ́ kó fà wọ́n tu bẹ́ẹ̀. Lẹ́yìn àdúrà yìí ọ̀nà kó ṣí fún ọ. Lẹ́yìn àdúrà yìí ọyá lọ rí tiẹ̀ ṣe. Lẹ́yìn àdúrà yìí ọyá di òmìnira. Lẹ́yìn àdúrà yìí ọyá gbàgbára ọ̀tún. Gbàgbára ọ̀tún. Àṣẹ ìṣelógo kó bàlẹ́ ọ. Bẹ́ẹ̀ ni kó rí. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ìṣeré kọ́ mọ́ bá wa rìnrìn àjò ọdún yìí lọ. Kárí tiwa ṣe. Ogun tó ti ṣe ò ní bẹ́rí mọ́. Bàbá yìí o. Ẹ máa gbé ọ̀gá. Orò àpàdé ṣe. Ògo ni fún orúkọ lókè ọ̀run. Ògo ni fún orúkọ lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Kó tó di pé a ṣe orí ọ̀fẹ́ ẹ jẹ́ rán wa létí pé ọjọ́ Sátidé òun náà ni àdúrà orí òkè. Ẹ jẹ́ àjọ pàdé yóò jẹ́ orí òkè àkọ́kọ́ ti ọdún yìí. Ẹ jẹ́ àjọ pàdé nínú ìjọ The Redeemed Christian Church of God, Fountain of Power, Orísun Agbára, English Yorùbá Parish tó wà ní nọ́mbà 11965 Bisonet Street, Suite 106E, Houston, Texas 77099. Ibi tí a wà nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ẹ̀kúnlẹ́lẹ́ àlàyé ẹ lè pè mí lórí +1 281 857 3658. Lẹ́ẹ̀kan sí +1 281 857 3658. Let us share the grace together in fellowship. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Ẹ jẹ́ á sọ síra wa lédè Yorùbá. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbélé Olúwa láéláé. Amen. God bless you all in Jesus' name. Olúwa bùkún yín o, ẹ ṣé o, ẹ kú àdúrà o. Olúwa bùkún yín o. Ire àti àánú kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wá gbé o. I am so glad that our Father in heaven, first of His love in the book. Ẹ ṣé, God bless you. Wonderful things in the Bible I see. This is the dearest that Jesus loves me. I am so glad that Jesus loves me. Jesus loves me.